Ìtòsí, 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 ìtòsí. Ito means queue or ito, to be on a line, right? And si means two. So ìtòsí, the line to somewhere, right? Close to somewhere. Nearby, ìtòsí, nearby, close by. Ìtòsí, the line to the place. This not far from the place. Ìtòsí. Right. To use it in a sentence, you say ní ìtòsí or wà ní ìtòsí. So I'm nearby. Mo wà ní ìtòsí. Right? Are you close by? Ṣé o wà ní ìtòsí? Right. Are you close to my house? Ṣé o ti wà ní ìtòsí ilé mi? Àbí ṣé o ti dé ìtòsí ilé mi? Right. Báwo ló ṣe máa sọ, tell me when you're close by. Boom.